kini eyin te tu je obirin kini nkan ti soro yen oro yen ti ndi nti awon eyan mbere ko amo dabi igbo je pe a kilo de tala ja kaula won so nkan kan si sheri nkan kan be si awa muslimi ta fi yato si elesin mi nkan to kan je ikan banuje fun yan julaye on ni bi aye se da aye ti baje gan nkan ti daru gan aye ti fo gan e mo yi pe saju ki gbogbo awon oro yi to ma sele mo fe sare pe wa sa kesi ni awon asiko kan apole ti awon eyan ni fun awon afa muslimi ati awon afa christian o po awon afa muslimi se ki nduro ni rara mi lomo awon afa muslimi ati awon afa christian apole ti awon eyan ni fun won po gan igba ti social media de si awon kan bo sori social media ti won je awon ti o je pe ati ile ni won ti fi pesin won won wa ba nkan je lori social media won ba nkan je de bi pe enikan kan o ni apole fun enikan kan ma oro yi to ba je pe ki se mi ni mo ni mo le ma le so baba vice mo le ma le so mo le ma le so anything to ba pe emi ko ni mo ni nbo mo ti nbo be se ṣùgbọ́n nítorí pé mi ni mo ní ọ̀rọ̀ yẹn òun ló jẹ́ kí n fẹ́ sọ mo dẹ̀ fẹ́ kí gbogbo onílàákà ìka ẹ bá mi gbọ́ yé gan-an mo fẹ́ kẹ́ ẹ bá mi gbọ́ ṣe rí n tí social media dálẹ̀ ọlọ́run àgbẹ̀ ọ ni o tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìbàjẹ́ wà láyé tó pọ̀ gan-an máa ń lọ bí tí mo ń lọ straight o ṣùgbọ́n ẹ jẹ́ ń sáré pè ní sákèsì ẹ̀yin èèyàn nítorí ọlọ́run àtànábì ẹ má bínú ẹ̀yin tí ẹ jẹ́ christian mo fẹ́ kẹ́ ẹ bá mi gbọ́ nítorí jesus christ ẹ̀yin mùsùlùmí mo fẹ́ kẹ́ ẹ bá mi gbọ́ ṣe mọ̀ pé arákùnrin tí olúwa ká dára tó display àbí tá a ní ó spread kini nudity ọkùnrin tí mo bí àwọn ọmọ fún yẹn ṣe mọ pé ìbàjẹ́ tí kini yẹn dálẹ̀ sáyé nítorí ìwọ̀nba orúkọ tí mo ní ó pọ̀ gan àwọn èèyàn mọ implication rẹ̀ èmi mọ̀ yìí pé n tí ó mọ padà ṣẹlẹ̀ n tó burú pọ̀ ni àwọn èèyàn lè máa rò pé níbo làlá jà káó là lọ yìí thank you ṣe rí ànábì wa sallallahu alayhi wa sallam ó ní tó bá ti di akhiru zaman nti wọn pè ní akhiru zaman ní ìgbẹ̀yìn ayé ó ní tó bá ti di ìgbẹ̀yìn ayé gbogbo tí wọn pè lálùbáríkà yóò ká kúrò lẹ nti wọn pè ní ìtìjú yóò ká kúrò lẹ kò ní sí ìtìjú mọ àdéhùn wà á pọ láyé owó máa pọ ṣùgbọn kò ní sí àlùbáríkà kankan nínú owó mọ tá a bá ní ká wo àwùjọ àwọn obìnrin kódà àwọn ẹlẹsìn lẹ́yìn ìgbà tá à ń fa ọ̀rọ̀ yìí tí wọ́n ń sọ ọ̀rọ̀ yìí lórí afẹ́fẹ́ láàrin bẹ́ẹ̀ ẹ jẹ́ kí n kọ́kọ́ ní àìpẹ́ ìbóyá bí àná mo pe àǹtí yínká tnt nítorí jẹ́ kí n pe àǹtí yínká tnt ó ní pé mo wo program wọn méjì kan tí mo rí bí wọ́n ṣe ń bínú tó tí ìbínú yẹn pọ̀ ìbínú yẹn pọ̀ débi pé àǹtí yìí kan sọ pé oríṣiríṣi nǹkan ní bẹ lọ́wọ́ òun o ẹ má jọ wọn ó tún nǹkan ta o mo wá wò pé tí a bá ní ká fi àǹtí lẹ̀ ọlọ́run dákun kó jọ ọ́ kó dákun kó mọ́ padà lẹ́yìn wa àfi kéèyàn sọ ọ̀rọ̀ tútù tí yóò tu àǹtí yẹn tí ó bẹ̀ wọ́n nígbà ó jẹ́ pé n ta kúkú ń sọ yìí kì í sáǹtí yẹn ló sọ fúnra ẹ̀ torí pé níjọ yẹn mo parí irun ṣubú yìí ó ní àwọn nínú àwọn tí wọ́n ń gbélé ọ̀dọ̀ mi náà sáré gùnkè wá gàràgà náà ní mùdírá ẹ wo kíní tí àǹtí ń plẹ̀ yìí ó jẹ́ táìmù tí obìnrin tó ní òun àtọkọ òun ṣe threesome
Ibrahim to soro lowo oro yen wa buru gan debi pe gbogbo awon ta n gboro yen eni ti o leju e ku lo be si ni sun papa julo nigba ti arabirin yen ba oro debi pe oko won la ohun ni tan fun okunrin mi ah oro yen buru leti gan pe ah iwo Olorun aye yi mo ti wa baje o nkan mo ti wa da o gbogbo e mo ti wa fo o oko re e de wo e je aronu si owu ti nbe laro okunrin tele o je ranti ninu oro ti sheka ke o gba gold lo ma fe lo be ko si eni ti won pe ni ru eyan be wallahi eran ko ni ko de ni yen tu buru ju aja lo to ba ipa le ri adjective mi ta le fi qualify ni yen yato saja wallahi o buru julo nitori pe oro to sele yen ki si oro to ye ki ti o gbo even anything privacy laarin okunrin ati obinrin laarin oko ati yawo nti sharia gan so ni pe ka pa ban re e wa wo ki tun wa so ko ati yawo obinrin yen ni oko ohun ati obinrin mi oloko ohun lo introduce e soon igba to ya o tun ni ohun na wa so foko ohun pe ohun le se eni ti ohun ma invite okay koko ohun na invite okunrin mi ohun wa je eyo kan oko ohun ati okunrin meji okay awon je meji obinrin meji okunrin meji bele ba kuro lori eleyi yo lori eleyi ah Olorun wa be oni o aye ti baje gan oro ti n pa yan lekun ni n to je n bi anti nkan ni pe omo ede eniyan se riru iru program ta ti yin kan se ati le lo ti so fun wa wi pe program to won ma se ohun oni fowo bo in ti won pe lasiri lo laarin okunrin ati obinrin nkan mo okunrin ohun oni ohun oni ohun oni pe so nkan mo obinrin ohun oni pe so o ni pe o ni ye awon eyan to fun ara re invite lori platform e ko kin se gbogbo eyan lo nreti lori platform yen o ti salaye fun wa anybody to ba wa wo yi pe o nje strong ninu e na asira won christian ton wo ani awon muslimi ti won wo that is number 1 elekeji leyin gba tan ti ka so oro yen boya lana obirin mi tun wa pe mo tun wa wo yen ah eru tun wa ba mi obirin yen ni pe pe won kokoko ri okunrin laje okunrin merin lohun ri lekan na ti won ba ohun sun lekan na oni o wa difficult fun lati le fi aye gba okunrin eyo kan se ngbo anti yen ko lo nsoro yen ibatuje ta ni ni pe awon eyan won ko anti yen sinu fitina odun awon oro ta nti nso o nje kawon eyan o believe pe ko si n tawon le so lori platform yen o nje kawon eyan ma wa obirin tun wa ni meta ninu awon okunrin yen won forunle e to wa buruju to so e gbo ni o wa lohun loko ohun o wa gbadun okunrin eyo kan afi ki won je meji meta tokunrin o ba je meji meta lori ohun ohun o ni gbadun sex ah ina wo ibanuje oro eleyi oro to mu ekun jade ni oro banuje ni obirin yen wa tun ni ohun wa lo sodo church ohun wa lodo eyin pastor wi pe ko jo ko se deliverance fun iwa bayi lohun wu ni koro lohun wu mo try lati repeat e ke le ba mo pe awon eyan ni won pe anti yen so oro yen the only orita kan fe kan ti yin ka se fun wa ni pe e jo nitori Olorun se ri gbogbo asiri pata asiri Olorun ni the reason why temi se nsoro bayi ni pe afale mi Olorun ni last time him be mo so it a wo presentation sheikh ake gba gold bil hikma pelu la kai ni pelu ogbon ni pelu oye ni afale mi na awon ti won bere wi pe kini aspect oro yen alaja kaula e so si ni
mo ti n so si mo wa fe salaye kini sharia so ki lo fa ti islam fi fa ye le pe kokunrin o fe obirin to je okan lo tori pe gbogbo okunrin pata ni ni polygamy in nature bi obirin ba da lataro titi di ale ki okunrin o to win ni heart eni kan on lo obirin yen on lo free to ba ti le win ni heart obirin yen ton to ti fe nu letan e wa yen o ti sha yo tun ti ma wo obirin bi neta nta adamo okunrin ni yen nta adamo okunrin ni ko try lati wo pe iwo eleyi o nti wo o tun fe wo nu eleyi gbogbo okunrin aye afawon okunrin ti won ba lowo ti won jo losi awon losi gan won ni togi lori won ni were lori ti won wo yi pe ke si yawo awon nikan la won ma sunmo wa mo wo nkan ti sharia islam so sharia threesome twosome ninu ofin sharia idajo re idajo were ni idajo en to siwin ni itu sharia so ni pe be ba fe obirin meji te ba fe obirin meta te ba fe obirin merin e ma je kele yo ma to tin be lare eleyi ki se de de adun kan na ni be lare obirin kokan obirin kokan dojura won lo bi okunrin kokan se dojura won lo be lobirin kokan dojura won lo nitori ka awon obirin dojura won lo yi o lo je ki sharia so pe mo disclose adun ti ba nbe lara aya le mo disclose fun yawo mo je ki yawo mo de di adun to mo ri lara yawo nitori wi pe obirin o mo jowu wo bi sharia islam bo che tuwale e wa ma wo oro ta nso yi awon koro kan bi awon koro awon olowo awon koro awon ti won ga won se tu even a le so pa won nipo nipo awon lola lola awon loba loba awon ya tun ma fi sola e je ki nso fun yin e je nso ru ola tan fi ma nse ti awon lola ti ba fe sun lale mo ni awon eyan legbe ti won je awon ti won ga ti won be ni inu ile ola ti won salaye en toju awon ma kan won la won le je marun eni kon ma fowo ruwo eyin eni kon ma ro ese eni kon ma fowo massage ejika baba o si ma be lori enikan gbogbo won si gbodo jobora le ati olola yen atawon yawo re awon yo ma lo bi merin bi marun won ma se be ikan yen si tako ofin esin ibanuje ni fesin ni asrul jahili ngba ti o ti si islam ni ojo awon ti won je awon laruba wa oni ran ara ni awon ma fi obirin da won so fun wi pe pati ta won fe lo yi oye itu gbogbo ara yin le igba ti islam de lo so wa di olola islam lo so obirin di oba islam lo so obirin di alapinle islam lo so obirin di abiyi islam lo so obirin di eni anu anabi no so fun importance to ro mo ki obirin o je obirin re ninu aye anabi wa muhammad lo so fun sallallahu alaihi wasallam e wa mo so e wa mo gbo se wari bi oro se wari olohun ba le ki ola mo fi asiko yen mo fi ro anti yinka ti enti e ran wa lowo emi mo wi pe opolopo oro igba mo se presentation kan bi some days ago mo wa ni series of questions mo wa se ti mi mo wa wo pe let me answer this question privately mo je ki n disclose e because ti mo ba ti le disclose e ah ibanuje lo n je fesin e je ki n so fun wa opolopo awon okunrin ni won be laye ti won fi iya orun je iyawo won obirin ti o ti ibo lowo okunrin ti o wa koko ori obasa sepo e so fun mi bawo lobirin e se fe se ko de fe koko olohun si nife se ka sesina olohun ni ta la tekrobu zina oni inawu
kana fa ishe ton wasa asebila olo ni ema sima ema suma gbere o ni tori pe o na nu ataburu to ga ni nbe ni die oko lu si payan ti ni osuma yan yi ala fe je won ta ori o si gbonje le awon afa olohun oba to da wa anab muhammad gbogbo parapo won la gbodo deje agbere okunrin pa obirin ti nje je ma ari awon obirin ti won fowo ra okunrin nitori pe nisi platform kan ti wa ko je pe n to le fa ibinu sinu aye awon okunrin kan ti wa won pe ni won to won ni gigolo boys won ni platform won wa lo ma gba awon obirin agbalagba awon bi 50 over 50 awon obirin o ma ko owo fun won won ma wole to awon obirin yen se mo n to fa se mo ka adanwo to kun aye lo fa n to fa tele yi fi wa ohun ni pe bi obirin ba ti pe 50 titi di end of 65 oni libido re ma high yo ma request fun okunrin ara re ma ma bere tori pe ni time yen o tun ti wo menopause bobirin ba ti wo menopause isemi o dabi igba ko ese bere omoge ara re o wa ma bere fokunrin igba na oko si ti pasti yo lo ti dobirin jọun nje je mo wi pe iru awon adanwo bayi ini ma fa ti awon obirin mi ti won fi wa ma wa elomi kiri oko ni ya si won mo e ma wo olorun lo mo ye iru re ti nsele wallahi talai mi paro o ye ke mo pe ti mi ma ma ku adanwo ta ni ni pe nitori pe mi ni ore to nkan ota ti mo ni ti poju o wa je ki wo pe je ki rora hold on je nsimi nitori pe awon ololufe ti won ma ngbo mi won ma nkere oro ti mo so lekan arakunrin to sese to se okunrin ti mo bimo fun yen intention re lati se bo ti se te fi ri e te ri nigba kan nipa mi yen oni po n fe gba owo owo to n gba ni o fe ko duro awon adanwo to n sele nu aye niyen o se mo pe ogoro okunrin lo n saburu be fobirin ti won po ninu aye biba se mo pe ojo ti nkan e ti bota emi ni mo mo nti eti mi n gbo tori pe e je ki n so fun wa igba ti oro yen sele awon eyan ti won pe mi titi di sin awon kan be ti video yen be lowo won elomi to ba wa pe mi yo ma ni alaja kauna ejo tori olohun ejo o je ki n find e difficult gan lati ma ni conversation pelu awon eyan won wa mo so pe ejo ewu wa ni se mo pe nitori iwa buruku ti okunrin tori ri owu yen to wu yen to se ni mo wa re lomi to bere si ni salaye oro to je pe it ko dake ti o ma gbo oro adun ni o amo ko ye ke lomi o so to ju oko ati awo lo oko ati awo nikan lo ye ko soro adun yen se mento fa eni to ti ro pe to n ba ti se be awon eyan oni gbo mi mo laye o n fe pa ota mi sorun o n fe se eyin e wa wo n to wa pada wa se yen se mo po contribute si gbogbo ibaje to n sele ninu aye nisin ti baje yen to se po si nitori pe tele apole tawon eyan fun awon afa saju ki nkan to sele edakun ki lo ma sele laye ti won ni so pe lagbaja wa ama ko ya mi lenu tori ya wa arabia tu andawi arin ota lo gbe ya wa hashia radiyallahu anha ti se ya wo firaun ota gidi lo ba bere aye titi ti an fi jo na aye tan a ki olohun ba le ki ola eleyi mo so nitori eyin oni la kai sheri three song two song yàtọ̀ sí ọkùnrin ẹyọ kan obìnrin ẹyọ kan nínú kọ̀rọ̀ tẹ́nì kankan ò tí ní rí wọn tó jẹ́ ọkọ àtìyàwó sì ni ẹ̀gbọ́n tí mò ń sọ ọkọ àtìyàwó ni ọkùnrin ẹyọ kan tó jẹ́ ọkọ obìnrin ẹyọ kan tó jẹ́ ìyàwó nínú kọ̀rọ̀ tẹ́nì kankan ò tí ní rí wọn ẹ wo ìgbésí ayé àǹtí yẹn in fact ọ̀rọ̀ yẹn gan tún yanti yín kálẹ̀ nu wípé
se wa se pelu oko yin iba to bi yen ni ohun o le sex lai je pokunrin meji meta lo bo n sa se po e ri pe nkan ti n bo seti n to buru ti n bo seti wahala ti n bo seti fitina ti de idamu leleyi wallahi tallahi billahi alazim aya fi ki gbogbo obi to mo pe won je won mo e je ka mu Facebook jina sawon omo wa birin o hey wallahi ti a ba mu Facebook jina sawon omo wa birin olomo je ki kaluku atokunrin atobirin atomokunrin atomobirin olomo je o je pa won obi ni won ma ko ma ara won olohun ni jeru ri o sele si wa nitori olohun nitori olohun leyin ka ko awon omo wa ka doju won ko eko ati oro olohun ati iberu olohun ke se gbogbo platform on lo je kon amo e de ma wo aye computer la wa amo yen brain won o sharp extraordinarily I need lati wa very careful nipa awon omo to ru oba leke ola jogun fun wa ki se tori ti wa gbogbo ati n ba ti wa lo na bo la se fe fi eyin si eleyi ro se pataki alagemo ti bi ma re aimojo ti ku si owo omo alagemo tori ipa alagemo ti sise ti e oku omo beyen mo wa fi olohun ba leke ola mo fi be anti inka emi o wallahi tala mo ni fi anti yen to di call tori pe ko kin da soro kankan ami eleyi nitori awon nkan to le awon eyan na de npe won anti yen gan ko lo so awon eyan na npe leyin na e je tun wa ja yin si nkan kan nje je mo nibi some days o to ijerin nisin oni mo gba alejo awon ele a 50 awon ele a 50 wallahi tallahi thumma billahi alazim mo ni ki won mo shigeti fun won iba to sun mi ni mo so fun security fun ara mi mo ni oya shigeti yen ebi mi pe ki lawon ele a yen wa si mo ti ni kan ma worry olohun ba le ki ola lo ba to ni won lo si da won awon ele a yen won wa ni tori nkan meji won ni won se wa ala koko won ni gbogbo awon ko se nti oya owo lapo ninu awon awon ti wa je gbesi awon ko awon fi ya je awon ele keji oni pe opolopo awon afa oni won lo si ijade ti won ni fowun je le fa won ele ayi opolopo won sun ekun debi pe mo lati ri awon kan ami wa ninu won ti won so wipe ko lo won foriji awon ni awon ti se nti oye ka won se awon obodo paro alaja kaula eyin ni umul muminat ta ba ku adanwo wa wa bayin amo ipa safe awon fe ka gbe awon sori afefe e gba awon e bi npa awon awon nkan si awon gbogbo ya na fin je awon mo wa ro mo ni oro lo sele yi bayi ti mo ba ku won sori afefe nsin awon alusunna won ni tori pe alaja kaule isa alusunna ni bi obirin ba nsise takun takun bi okunrin won ni ba wo lo se le ma bokunrin se competition that is number 1 ikan ninu awon ele a nigba kan won fe fun ni awon ijoba fe fun ni contract won wa ni ko lo mu enikan wa teni eni personality laarin ilu omobirin e wa ba mi o lalaja kaule e dakun e gba mi e sanu mi eyin won ni ki mu enikan wa to ni to je oloruko mo de ni mo mo yin mo wa ni mo gbo mo ni sugbon to ba ti dele so fun oko re pe ko pe mi bi oko re ba ti pe mi lagbara olohun e de mo ti mo fe avoid oni pe mo mo wi pe opolopo awon alusunna yen won so tara won lai so ta ti mi won de so ta olohun asolo lo ni ki so be fe le a won ti ba prepare gbogbo ti won fun won ni ko kan mu enikan wa kan mi ni kan wa ti o je oloruko laarin ilu ta won le wo me lara obirin e ba dele lo ba so foko e oko ba ni ki lo wa lo sodo kaula iwo na fe di aja
jade o le duro folohun o le joko sinu ile egbo alai ni la kai jijirin iwo lo n paro awon ile ayan wa ma gbe wa sori platform pelu ogun olohun e ri gbogbo won egbo oni stop lying atapako emi ni ba wi yen nitori wi pe opolopo won ota olohun ni won ta ba tin soro to je mo oto awon to je pe shaitan no control won ti won pe ra won ni nkan mi oko ni nkan ti won ma se ma wa pe won wa e won wa wa e wa ri won letter won wa ninu ile mi letter ti won ko wa o wa o wa ninu ile mi mi fi office tori mi fe jo gbe eyan ma ri inu ile mi gangan ni mo fi si seri nta fi so ile awa muslimi hey olon dakun mo se wale nti npero soko ti o ni ni na ti jare mo se wale nti so fa won yan pe ko si se ire ti o pada togun si bi aburu ogoro muslimi o lo je pe nti nbele mi won gan ko se so e je ka beru olohun to ni wa olohun to ni wa to je pe onloba to da wa ohun lo si mo seri lori oro ita wa nba bo yen mo wa fi olohun atanabi be wa akoko na nti yen olohun ni je ke ni depression aburu kankan o de ni se yin lagbaro olohun ba le ke ola nkan to wu emi ju oni pe bolohun ba le pe ke mo pe oro yen so te ni mo la mole nitori pe gbogbo wa pata different nature la ni nature oni ka elomi ko ma gbo se ti lasan wallahi ko ni siru aburu ti oni le se I mo boya ti nka gbo mi to ba pen listing si mi kelomi o ma gboro yen si eti are lasan bai o le ma mu are move o le ma je ko runu kan ti o je se mo pe e ti soro wo pe kan daru kon ti awon nkan yen lasan o le ma mu elomi ti o ma se waran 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 bi oluwa se ni keyin o le duro teni strong mind ki se gbogbo eyan ten present I program fun loni strong mind islam wa ko eyan okunrin ten se be eberu olohun obirin ti won se be fun eberu olohun is not because of today nitori ola ni nitori ola eyan ma wo awon isan ti ma sele si eyan to ba tin di ojo ogbo gbogbo deedin ti eyan ba se lewe o ni deede isan ti eyan gba lalejo nto le daju ni ka fi alaafia lo aye ta fi lo bọlọhun olohun ni se wa lala isan mo ki gbogbo eyin te nbe lori platform yi olohun ba leke ola ko ni se wa leran ko bakan na lekan si mo ki sheikh muhammad taufik akogba gold e ku si olohun olohun ni pada leyin ni bakan na ni mo ki anti mewo laka mo ki o pupo o ni si so o de ni si se o ku akesi o de ku gbianju bo se pe anti ka sa kesi to o kuku bu wallahi ko bu ikan e kan dun awon ile ami n se be won olohun ba le ke ola nikan ni ku ma mo sanu wa awon mi n se be se ri nkan kan mo fe ki o gbo wa gba le ni e ma fi ibori e ma fi we nature nature yato si ambori islamically oh me mo boya understand me seri different nature ni every one of us onlani elomi wa ninu obirin laye ko bori amo ni mind are de bi pe ko si nkan kan to le mu sagbere ko si wa dewo kan to le ma face to le mu sagbere ko de bori o o le ma fi nkan kan leri o kódà ó lè ra bọ sokoto jáde àmọ ó ní máìdá rẹ ẹlòmíì dẹ wà tó jẹ wípé ẹ ní rí ojú ẹ àmọ tí ojú bá po firi bí ojú bá po firi kò sí tí ò lè ṣe ó ní ìpè different nature la ní nature wa ó yàtọ síra wọn ó yàtọ sí ọrọ ẹsìn ẹsìn àwọn àtọlọhún bíi zat òun ni àdéhùn tó wà láàrin àwa àtọlọhún ni n tó wá dájú ni ká mọ súnmọ bèlè ipa ṣe ká mọ súnmọ ìbàjẹ bèlè ipa máa ṣèbàjẹ ọlọhun ní ṣe wá lónìí bàjẹ àǹtí yinka
Olorun ni je ke sise a ni jo na ja ekun emi fasiko yi mo fi un salaye nti islam so yin te wa nbere wi pe afa ti n se threesome nko emi ora afa ti n se threesome mi si bori ameyin te ba le ri te si le gbo islam faramo threesome twosome nti islam so ni pe fanke huma toba lakum minan nisaa eyin okunrin e lo fe awon obirin to ba wu yin e fe meji e fe meta e fe merin te ba de mo pe ni le se dede e fe yokan itumo re ni pe se ri oro dede yen ki se parara so fun won bakan na an ra ewu fun won bakan na an fun won lo nje bakan na ki se be itumo pe ni dede ni pe studying ti obirin ko kan ba good si ito obirin ko kan ba good si ipe ni ko ti fun leto e to ba pe obirin iyale n to n fe ni ko ma fun lo nje dada fun nje ra nje fun kokunu ile e to ba je pe iyawo to fe le n to like ni ko ma sunma dada ma je ku ri traces pe o ti e sunmo boye iyale ara ti e bo ba sunmo ko kan bo sunmo ko ni tumo si but iyawo to ba sunmo le kan le ma sunkun ma sunmo dada dede lo nse yen ko wa ni pe ebi mi sunmo yale e lana yale re yo mi lenu yale re ohun o ni shawa nti won pe ni shawa ni pe libido ti yale o hai awon eyan ma si kewutu won ma si orogbo libido ti yawo de hai eni ti libido e ba hai e ja fun ni eto e ka fun ni nkan to fe nto n je niyan nto n je lafun nti won pe ni dede niyan laye mi no Quran Olorun ti ni lantest 31 ta di lo bena nisa to ba lowo abi onje abi gbogbo e lo fe fi tawon Olorun o ni le se tori ki so bi kan na lo bi won shuba falata milu kull al mail fatadharu wa al muallaq nta ko ni ko yan kan ni po si ko wa fi kan se ko wa pa kan ti dede bi kaluku ba good si be ni ko ti fun leto e nti won pe ni dede niyan ninu islam eyin oni sharia faro amo wipe e lo fe obirin ti e ba to ba wu yin e de ma disclose adun taye fun kainde e ma disclose adun iyale fun yawo de to ba ti wonu yara e to ba fe ko jun seyin ko jun segbe ko se gbogbo to ba fe e to ba si ni n to n fe ni eyin kino ma n pe kino ma n pe kini yo wipe ko nkan su loboro gidi se be fun n to n fe niyan tori e na niyawo re fi jeyo kan lo amo ti sharia ko aburu to wa nu e na ni sharia se ko eyin o ko awon eyan ni ibaje eni ti baje o wu se tele yo wa ma se baje yo wa yan ibaje layo tori e ni o je ki islam o ni o je ki islam o fe olohun ni pada leyin gbogbo wa a ni jo na ja warawara a ni jo na ja ekun mo dupe eyin ta si bere oro na lagbara olohun o na ni mo ti dahun yen eyin baba to je pa won iyawo yin won ti lo bi 4850 e ma pa won ti oro ni mo so yen ni after 50 years obirin libido obirin ma high obirin ma request foko e e ma pa won okunrin e ma pa won iyawo yin ti ewo ni fun okunrin re o lati ma pa iyawo eti olohun ni pada leyin wa ani jo na ja warawara laye olohun ni sallallahu nabi wa muhammad wala la hawla wala quwwata illa billah akolu ri atele mugbe yin te ba fi fe je ona laki iduno ate ona la fi ma pade.